Yorùbá tàtà mo kí yín o. Òwe pọ́nbélé ó mọ̀ láti mú wá. Àwọn òwe tá a máa ń pa nílẹ̀ Yorùbá tó jẹ́ pé a kàn máa ń ṣẹ́ lórí ni. Àwọn òwe yìí àyípa tán, a kàn máa ń ṣẹ́ lórí ni. Òun la wá ní ká wá ṣe àtúnṣe sí lórí ètò yìí tá a mọ̀ sí òwe pọ́nbélé, níbi tí a ti máa pa àwọn òwe yìí ní àpatán bí Yorùbá ṣe ń pa á tán. Òwe wo gan la fẹ́ lọ wò lónìí? Tí Yorùbá bá ní arúgbó ti soge rí, àkísà ti lo ìgbà rí. Arúgbó ti soge rí, àkísà ti lo ìgbà rí. Òwe ni, ṣùgbọ́n àti ìpatán. Báwa ni Yorùbá ṣe ń patán? Yorùbá ní arúgbó ti soge rí, àkísà ti lo ìgbà rí. Àpatán rẹ̀ ní Yorùbá ní arúgbó ti soge rí, àkísà ti lo ìgbà rí. Àkàrà àgbánà ti jẹyín ègbodò rí kó tó di ẹrù oríta. Bí Yorùbá ṣe ń patán nù, àpatán rẹ̀ nù. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá nìran mi. Ìbà fún Olójìrẹ lórúkọ mi. Yorùbá dùn, kódà ó dùn bí àgbáyé. Ẹ bá mi pè káàkiri o, àṣà wa ò ní parun láṣẹ Èdùmàrè.